People can say thank you, Lord. Oh, be Timothy better. Oh, be small. Now you changed my levels like yesterday. I started, you brought me farther than my place. You forgive my sins, you anoint me. Now you make me what I am. Hallelujah. To say, oh Baba, oh be Timothy better, oh be Timothy more better, oh go out of the dust, you make him see it in the praise when I was left all alone. Now you never give up on me, it seems to me, not in the world. Now you hold me to help me, I come the swagger, I come the gold. If not be your grace, mighty I come to oh, be Timothy better, oh, be Timothy more better, go. Lord, all glory be unto you. The Redeemer of our life. Our mercy. Our power. Our mercy. The Lord that is I am that I am. The Lord that said let it come and so it is. The Most High God that said let it go and so it was. You are unquestionable. The King of Kings. You are the Lord of Lords. You are Creator. You are the one that uplifts. You are the one that brings down. The spirit of the prophets. You are the great I am. The lily of the valley. I am that I am. The greater of the greatest. The mightier of the mightiest. You are the King
King of Kings. Ìwọ ni ọba àwọn ọba. Lord, we appreciate you tonight. Olúwa mọ rírì rẹ ní Lord, àṣálẹ́ we give yìí. you honor tonight. Bẹ́ẹ̀ ni a fún ọ ní gbogbo ọlá. Lord, we worship you Olúwa tonight. yìn ọ́ ní We àṣálẹ́ thank yìí. you for what you have done A yesterday. dúpẹ́ fún ohun tó o ṣe We lánàá. thank you for what you are going to do today. Bẹ́ẹ̀ ni a yìn ọ́ fún eléyìí tí ìwọ Ọlọ́run You yóò are ṣe our lónìí. maker, Ìwọ ni olùdá wa. unchangeable changer. Ìwọ ni ọba. Praise your name. Olúwa gbé orúkọ rẹ ga. We adore you. A bu ọlá fún ọ. We give you A praise. fún ọ ní gbogbo ìyìn. We honor you, Lord. A bu ọlá fún ọ Olúwa. A dead cannot praise À you. òkú ènìyàn kò lè yìn A ọ́. dead cannot praise Ẹni you. tí ó ti kú ò lè yìn ọ́. Lord, a dead cannot praise you. Olúwa ẹni tó ti kú kò lè yìn We ọ́. are alive A wà láyé to praise you, Lord. láti yìn ọ́ Olúwa. Lord, we are alive Olúwa wà láyé to praise you, Lord. láti yìn ọ́. Lord, you are wonderful. Olúwa ó dára. The mighty in battle. Ìwọ ni akíkanjú ọkùnrin Lord, ogun. I praise you. Olúwa mo yìn ọ́. I will forever praise you. Títí láíláí ni ó máa I yìn ọ́. thank you for every good thing Mo that you yìn ọ́ have fún done. gbogbo rere tó o ti ṣe. Lord, you are mighty. Olúwa ó jẹ́ alágbára. Lord, you are mighty. Ó jẹ́ alágbára Olúwa. Lord, you are mighty. Alágbára ni ọ́. Lord, you are mighty. Alágbára ni ọ́. You are mighty, Lord. Ó jẹ́ alágbára You Olúwa. are worthy. Ó tọ́. Invisible God. Ìwọ lọ́ba àìrí. Miracle worker. Ìwọ ni oníṣẹ́ ìyanu. Mo gbé ọ̀gá I lálẹ́. exalt you tonight. Ọkàn mi yìn ọ́ lógo. My heart glorify you. Ayé mi gbé ọ̀gá. My life praise you. Ọlọ́run ìwọ ni ó máa God you are. ìwọ tó fẹ́ mi ni ó máa It sìn is títí. you that love me that I will serve forever. Olúwa olóore wa ìwọ tó ń ṣọ́ wa nínú ìdánwò ayé mi. Bàbá ìwọ la ó máa sìn. Yé bàbá ìwọ la ó máa bọ̀. Yé ìwọ tó fẹ́ wa la ó máa sìn títí. Mímọ́ lógo ọlá rẹ̀. Ọlọ́run ògo ni fún orúkọ Lord, rẹ̀. glory be unto your name. Fún gbogbo ẹ̀dá tó ń rí mi wò lónìí. To everyone that can watch me tonight, Ogun tó bá wa wọnú ìpàdé the yìí. battle that enter into this Kí program ogun with yẹn you, ṣẹ́ ní that alẹ́ yìí. battle will be conquered Ogun tó bá tonight. wọnú ìpàdé lálẹ́ Every yìí. battle that enter into Kí tonight's ogun yẹn program with ṣẹ́ ní us, alẹ́ that yìí. battle will be Amen. conquered. Ẹlẹ́bùrú ìkẹ́ ọ̀ràn mọ níṣẹ́ fàyàtì. Ó ní kí n sọ fún ẹ pé wàá yin òun. God asked me to tell you that you are going to O praise Him. ṣé o Jésù. Thank you, Jesus. Àtórí ẹni sùn ọ̀ṣẹ́. Gbogbo ẹni tó ń wò mí To lálẹ́ yìí. everyone watching me tonight, Ìyanu ẹsẹ̀kẹsẹ̀. an instant Ó miracle máa jálu ayé wa will lálẹ́ yìí. befall us tonight. Ta ni ẹni náà? Who is that person Tó ní kó that jèrè. said you should walk without reaping the reward? Onítọ̀ máa fi kú That ṣèfàjẹ́. person will die. Ta ni ẹni náà? Who is that Tó person dìde ogun ti ìdílé that rẹ̀. arise and wage war against your Bẹ́ẹ̀ such a person? ẹ̀mí rẹ̀ máa lọ Their sí. life will go for it. Ẹ gbàdúrà yìí. Everyone, Ọlọ́run mo dé ní Lord, àṣálẹ́. I'm here tonight. Fara rẹ̀ hàn mí. Manifest, show yourself to Fara me. rẹ̀ hàn mí. Show yourself to me. Fara rẹ̀ hàn mí. Show yourself to me. Ọlọ́run, I want you to visit me. Olúwa, mo fẹ́ kó o bẹ̀ mí wò. Visit me tonight. Bẹ̀ mí wò ní àṣálẹ́ yìí. Ọlọ́run ògo. Lord of glory, Bẹ́ẹ̀ Kóredé wò lálẹ́ yìí. visit Ọmọbọ́láńlé Mi tonight. ò lè tán ẹ̀yin ènìyàn I lọ. cannot deceive you people of God. Láàárín ìpàdé yìí. During this Àdìrẹ́ program, tó ṣàìsàn tí a wò we sùn. have seen someone falling sick and Àdìrẹ́ has tí ìdè received dè tí their Ọlọ́run tú sílẹ̀. healing. We have seen those in bondage and God Bàálù delivered bí them. àlàtà ẹja bẹ Ọlọ́run. Let us tell it to God. Fi alẹ́ ṣe alẹ́ tèmi. Make this night my whole Fi night. alẹ́ ṣe alẹ́. Let this night be my night. Yà mí lẹ́nu lálẹ́. Surprise me tonight. Yà mí lẹ́nu lálẹ́. Surprise me tonight. Ṣèyanu mẹ́rìírí. Do a miraculous Wá wonders. fi agbára rẹ hàn. Come and manifest your power. Fi agbára rẹ hàn. Manifest your power, Lord. Fi agbára rẹ hàn. Manifest your power. Fi agbára rẹ hàn. Manifest your power. Fi agbára rẹ hàn. Manifest your power. Ọlọ́run alágbára. God, the powerful one. Ọlọ́run alágbára. You are the powerful Fi one. agbára rẹ hàn. Manifest your power. Fi agbára rẹ hàn. Manifest
your power. Kí ojú kó ti ọ̀tá. And let our enemies be put Kí to shame. òkùnkùn kó gbiná. And let darkness be Fi consumed. agbára rẹ̀ hàn. Manifest your Ó power. ń láti fi agbára hàn. You have to manifest your power, Bẹ̀rẹ̀ sí Lord. bẹ Ọlọ́run. Begin to tell it to God. Ọlọ́run yóò fi ara rẹ̀ hàn báyìí. God will manifest Ojú himself. yóò ti ọ̀tá And rẹ̀. your enemies will be put to Àwọn ọ̀tá shame. rẹ̀ máa. Enemies will burst into tears. Bẹ́ẹ̀ ni a rán mi sí ẹ. That is how I'm being sent to Ó you. gbọ́ ohùn yìí. Hear this voice. Ọ̀nà tó dí. That way, that road that Ọ̀nà has yẹn been máa blocked là. will be opened. Gbogbo ẹ̀yin ènìyàn And Ọlọ́run you people of God tí ẹ̀ ń kí mi, that are greeting tí ẹ̀ me ń gbàdúrà fún mi, and you are praying for me, ojú òní tì you yín. will not be put to shame. Ẹ gbọ́ mi, Listen to me. ìmọ̀ràn kan rèé. This is one advice Gbogbo ẹnikẹ́ni to tí everyone wọ́n máa ń fún lówó lójú that àlá, they do give money in tí their wọ́n ń fún dreams. lówó lójú àlá. Maybe you did take money in your dream. Àmì yìí ni mo bá sọ̀rọ̀. I speak to this sign. Gbogbo agbára Every power tó ń fún ọ lówó lójú àlá giving you money in your tí dream kò jẹ́ oní lójú and ayé, they didn't permit you to kí have gbogbo that money agbára yẹn ó physically, dò, you kí become gbogbo dead. agbára yẹn ó dòkú, Amen. kí gbogbo agbára yẹn ó dòkú, Amen. kí gbogbo agbára yẹn ó dòkú. Those power will become Gbogbo dead. agbára. Every power. Ẹ̀yin mẹ́ta kan ń wò There mí. are 3 people watching me. Ẹ máa ń là láàta You do have the dream of àti pepper. epo. The generation of Ó ní pepper. ìpọ́njú. It is Fún tribulation. gbogbo ẹni tó ń làlá yẹn To end those of you having that dream àti epo. and red oil. Bàbá mi ní sọ fún My ọ. father asked me to tell Ní you alẹ́ yìí, tonight irúgbìn àìní, the plantation of lackness, irúgbìn ìpọ́njú plantation of tí wọ́n gbìn penury sínú ayé that has rẹ̀ been planted in your ó life máa jáde. will go out. Gbogbo irúgbìn àìní, Every plantation of lackness, irúgbìn ìpọ́njú, plantation of penury, irúgbìn òkùnkùn the plantation of darkness tí wọ́n gbìn sínú ayé that has rẹ̀ been planted in your life ó máa jáde. will go out. Àwọn irúgbìn kúrúgbìn, Any evil plantation, àwọn irúgbìn ọ̀tá, plantations of the enemy, àwọn irúgbìn ayé, plantation of the evil àwọn ones, irúgbìn ẹni the bí plantation of the tí wicked a gbìn ones sínú ayé that has rẹ̀ been planted in your ó life máa jáde lónìí. will go out today. Gbọ́ mi ìwọ ọmọkùnrin, Listen to me, you this man. gbogbo òkùnkùn Every darkness tó ń ṣiṣẹ́ lòdì sí ayé rẹ̀, working contrary to your life, báyìí lolúwa wí, thus says the Lord, wọ́n máa consume gbogbo òkùnkùn every darkness tó ń ṣiṣẹ́ lòdì sí ayé rẹ̀, working against your life. báyìí ni olúwa wí, Thus says the Lord, wọ́n máa run dànù. they will be consumed. A bẹ̀rẹ̀ àdúrà lónìí. We've started prayers Àwọn tó ń today. dí ẹ lọ́wọ́, Those hindering you, wọ́n á dẹ̀ kú ikú àìtọ́jọ́. they will die untimely death. Ọlọ́run tí à ń sìn The Lord that we are serving yóò yà ọ́ lẹ́nu. will surprise you. Wà á gbọ́ ohùn. You will hear a voice. Ìró ariwo ògo ṣẹyọ The láyé. sound of glory will burst out in your Ìró life. ariwo ògo That sound of glory yóò farahàn láyé will ẹ. manifest in your Wà á life. gbúrò ìyanu. You will hear miracle. Ọ̀tá kúrò lójú ọ̀nà rẹ̀. Enemies will leave your way. Bẹ́ẹ̀ ni kó rí. So shall it be. Jésù Olúwa wa. In Jesus' name, our Lord. Ìpàdé wa ò ní pín sí ipa méjì. Today's program is divided into 20 minutes. 20 Láago mọ́kànlá 11 40 to 12 bí ayérayé midnight. ṣe fi ràn mí. As the Most High God has shown me the Gbogbo wa máa vision, gbé omi sókè. every one of us are going to lift up Láàárín water 11:40 to 12. within 11:40 to 12 But tẹ́ ẹ̀ bá tí midnight. ìrántí ka Psalm 121 sínú If omi you ẹ̀. are yet to read your Psalm 121 inside your Ẹ lọ bá water, mi ka Psalm 121 please sí. kindly go and read it. Ẹ ka Psalm 121 sí. Read Psalm Ẹ 121. gbọ́ mi. Listen to me. Láàárín wákàtí kan tí à ń gbàdúrà yìí. Within 1 hour that we are using to pray, Mo pe ẹlẹ́dàá ìpè mi o. I call the creator of Kó calling. rán àánú sí ẹ. We send mercy to you. Kó rán ire sí ẹ. We send goodness to you. Kó rán ògo sí ẹ. We send glory to Kó you. rán ìrànlọ́wọ́ sí We ẹ. send help to you. Kó rán ìgbéga sí We ẹ. send upliftment to Ọlọ́run kó you. rán ìgbédìde sí ẹ. God, we send a great Kó rán upliftment àánú to sí you. ẹ. He will send mercy to Wàá bá you. wọn pàdé àánú. You will meet mercy. Gbogbo agbára tó ń di ojú ọ̀nà Every rẹ. power blocking your ways. Ẹ̀mí ìdènà The spirit of hindrances ní alẹ́ tonight. kan ká kúrò lójú ọ̀nà rẹ. Amen. They will be Ẹ̀mí removed. ìdènà Every spirit of ní hindrances ojú ọ̀nà rẹ on your way. kan kúrò. Amen.
Look at me. This is what I'm being sent. From poverty to prosperity. Kúrò ní inú ìṣẹ́ òṣì lọ sí ipò ìlọ́rọ̀. Òní ni ọjọ́ kejì. Today is the second day. Oṣù tá a dẹ̀ fẹ́ wo oṣù keje. And this month we're about entering is the 7th month. Ìkeje dẹ̀ túmọ̀ sí àṣepé. And 7th means perfection. Oṣù tí àwa ìjọ Christ Liberty máa ń dìde fún àwọn nǹkan kan. It is the month that we Christ Liberty members do arise for some things. I will brief to you if you wanted to join. Èmi máa sọ fún yín lérèfé tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ wa. Ẹ gbọ́ mi gbogbo ẹ̀yin ènìyàn. But listen to me, you people of God. Ipò tó wà lónìí. The position you have today. Ká tó rí ọjọ́ méjìlá. Before 12 days. Ipò yìí yẹn kúrò mẹ́. That position you will live in. Wàá bọ́ sí ipò tó ga. You will go into a great. Help me read the book of. Ẹbí ẹ kọ́ lọ sí 1 Samuel chapter 2. Let's go to the book of 1 Samuel chapter 2. Verse 8. 1 Samuel chapter 2. 1 Samuel chapter 2. Mi ò rántí kà fún yín lánàá. I do remember to read it for you yesterday. Yes. 1 Samuel chapter 2. 1 Samuel chapter 2. Let's start from verse 7 to 8. From verse 7 to 8. Olúwa sọ di tálákà. Ó sì sọ di ọlọ́rọ̀. Listen. Ọlọ́run sọ di tálákà. The Lord maketh poor. Ó sì tún sọ di ọlọ́rọ̀. And maketh rich. Ó bẹ̀ sílẹ̀ ó sì gbé sókè. Bẹ́ẹ̀ bá rẹ̀ ń tó di tálákà. If you see a poor person. Ó yọ Ọlọ́run. Only God understands. Tẹ́ bá dẹ̀ rẹ̀ ń tó di ọlọ́rọ̀. And if you see a very rich and wealthy man. Ó yẹ Ọlọ́run. Only God understands. Ọlọ́run sọ di tálákà. God maketh poor. Ọlọ́run sọ di tálákà. He maketh poor. Ó dẹ̀ tún rẹ̀ sílẹ̀. And likewise he maketh rich. Ó sọ di tálákà. He maketh poor. Ó dẹ̀ tún rẹ̀ sílẹ̀. Ó sì sọ di ọlọ́rọ̀. And he bringeth low. Tó bá ti rẹ̀yàn sílẹ̀. If he bring one low. Á sọ lòmíì di tálákà. He will make some people to be poor. Ṣùgbọ́n nínú ìró rẹ̀ ó tún wá sọ èèyàn kan di ọlọ́rọ̀. But in his own thinking and creation, he also makes some people rich. And some. Gbogbo ẹni tó lè ṣàmì tó ṣe. Everyone that can say amen. Ọ̀rọ̀ àṣẹjáde lẹ́nu. The word of authority comes out from my mouth. Ẹ̀mí tálákà. The spirit of a poor. Kó kúrò nínú ìrìn àjò wa. We live and joy. Ṣíàbà ló ń búrádà kúlẹ̀ àlà. Ẹ̀mí tálákà. That spirit of poverty. Kó fi àgọ́ ẹ̀ sílẹ̀. We leave your body. Onduriaba kokolurusya. Prakasupro kokoduliara. Ẹ̀mí tálákà. That spirit of poverty. Kó fi àyànmọ́ ẹ̀ sílẹ̀. We leave your destiny. Mo tún sọ bí ìwòlíì I repeat it as a prophet of the Most High God. Ẹ̀mí tálákà. The spirit of poverty. Ọdún bí alátà, Angrúdíẹ̀gẹ̀dẹ̀ kúrọ̀sọ. Ẹ̀mí tálákà. Spirit of poverty. Kó fi àyànmọ́ ẹ̀ We sílẹ̀. leave your destiny. Bí Ọlọ́run bá ń gbéni sókè. If God can uplift. Nínú àwọn tó máa dẹni ìgbésókè lóṣù. Among those that will be uplifted in this new Èmi month. àti ẹ wà nínú. You and I are part of A them. ó dẹni ìgbésókè. We will be uplifted. Wà á dẹni ìgbésókè. You will be uplifted. Ẹ kà mọ́ mi. Ó sọ di Ó tálákà. bẹ̀ sílẹ̀. Wọ́n ló tún rẹ̀ sílẹ̀. He Ó sì bringeth gbé low. sókè. Ọlọ́run sì gbé sókè. And he lifted sókè up. láti inú erùpẹ̀ wá. Ibi tí mo lọ ni ẹ o. Ó gbé tálákà sókè láti inú erùpẹ̀ He wá. raised up the poor out of the dust. Hey! Ọlọ́run gbé tálákà sókè láti inú erùpẹ̀ wá. God raised up the poor out of the dust. Ó tún gbé bẹ́gà And also a beggar. sókè láti inú erùpẹ̀ Láti orí wá. àtàn wá. Látòrí And he àkìtàn. lifted up the beggar from the dust. God is still in business of raising people. Ọlọ́run ṣì wà nínú okòwò ìfàyàn sókè. God is still in business of uplifting. Ọlọ́run uplift ṣì wà nínú okòwò ìgbéniga. among the people that God will uplift. Láàárín àwọn ènìyàn tí Ọlọ́run yóò fà You sókè. and I will be found Èmi now. àti rẹ̀ a ó ṣàwárí wa. Will be found now. A ó ṣàwárí wa. God is still in business of uplifting people. Ọlọ́run wà nínú okòwò ìgbéniga. But Adunia Tatakudia Kalakata mo pa á láṣẹ o. I make a decree. Agbára tí ń gbé ní The sókè. power that lifts up. Lórúkọ Jésù kò gbé wa In the sókè. name of Jesus, that power will lift us Ẹ̀yin up. ènìyàn Ọlọ́run ẹ wò mí. You people of God, look at me.
àánú ló dé fún mi. It was mercy that before Tí mo ń me, dẹni tí ń fò káàkiri and I lóyìnbó. become someone flying abroad. Èmi. A homie. Ṣé kí n bá yín sọ̀tàn kan? Can I tell you a story? Ní ọdún kan, 1 year, tí bàtà kéré díẹ̀, when we were still young, a ń láti lọ sínú to go to canal. a máa kí ẹsẹ̀ wa bọ̀. We are going to dip our A legs máa in, máa looking tàbí for aluminium irons and rubbers. nínú odò tí ìgbẹ́ kúnnú ẹ̀. In that canal filled with Mi fish, ò lè I gbàgbé. can never forget. Gbọ́ Ọlọ́run wà nínú business But God is still in the láti business gbéni sókè. of raising up. Ọba tó ràn mí lọ́wọ́ débi tó ràn mí The lọ́wọ́ God débi that helped me to this tó sì tó ń position, fà mí lọ and òkè. is still uplifting me Gbogbo up. ẹni tó lè To ṣàmì everyone that can say ipò amen, tó wà the lọ́wọ́lọ́wọ́. position you are right Ó yẹ gba now, ìgbélékè. receive your Gba upliftment. ìgbésókè. Receive upliftment. Gba ìgbésókè. Amen. Gba ìgbésókè. Receive upliftment. Gba ìgbésókè. Receive upliftment. Gba ìgbésókè. Receive Mo upliftment. rántí ọdún kan. I can remember Màá 1 mi ò year, lówó dáfì rẹ̀ my fọ́. mother don't have money to buy A vegetables. lọ sa àwọn ẹ̀fọ́ lórí àkìtì. Then we start picking vegetables from Ẹ wá gbọ́ Don't eléyìí gbogbo ènìyàn. Don't listen to this Bó o bá everyone. lè ṣàmì If you can say amen, nípò tó wà, that position you ẹni have, tí ń gbé ní the sókè one that uplifts yóò gbé ọ. you, Bó o ṣe ṣàmì yóò gbé ọ sókè. we uplift you. Ẹlẹ́dàá gbé ọ sókè. Amen. Kí là ń sọ̀rọ̀ nípa ẹ̀? What are we talking about? From poverty to prosperity. Kúrò ní ipò òṣì ìyà lọ sí ipò Ó ìlọ́rọ̀. ní ó gbé alágbe sókè. He said he raises up the beggar Ó gbé tálákà sókè. and likewise the poor. Ó gbé alágbe sókè látòrí He àkìtàn. lifted up the beggar from Ẹ̀ka the tó mọ́ mi. dunghill. Ó gbé tálákà sókè láti inú erùpẹ̀ wá. Yes. Ó gbé alágbe sókè láti orí àkìtàn wá. Yes. Láti kó wọn jọ pẹ̀lú àwọn ọmọ Láti aládé. gádà wọn pẹ̀lú àwọn ọmọ aládé. Láti mú wọn jogún ìtẹ́ ògo. Gbogbo ẹni tó ń wò mí. To everyone watching me, Ipò láti jókòó pẹ̀lú àwọn ọmọ aládé that ti dé báyìí. position to sit with the kings now A ó is here. jókòó pẹ̀lú ìtẹ́ We àwọn will ògo. sit with the throne of glory. Ìgbédìde yẹn á dẹ̀ yá kánkán. And that's the upliftment we call Eléyìí ní us. ọ̀rọ̀ Ọlọ́run tí mo kà This fún is yín the lálẹ́. word of God that I read for you tonight. Ṣùgbọ́n ẹ gbọ́ mi. But listen to me. Ẹ bá mi sáré ṣe àrẹ̀ lẹ́ẹ̀mejì Help me share it 7 times ká tó wọnú gbogbo àdúrà. before we go into prayer. Mo bẹ̀ yín, I beseech you, ẹ̀yin olùfẹ́ Ọlọ́run nínú you ayé the mi. beloved of God in my life, Ẹ ṣí àrẹ̀ ní ìgbà share méjì. it 7 times. Àwọn kan dúró wọ́n fẹ́ gbọ́, wọ́n fẹ́ wò Some people látọ̀dọ̀. are waiting, they want to watch it through you. Láorí abàṣàkàdúrà, wọ́n fẹ́ wò látọ̀dọ̀ yín. They want to watch through you. Tí ìbá ṣọlọ́run, If not for God, ayé ẹlòmíì ò gbà ti bàjẹ́. some people's life will have been destroyed. A ní ìdí láti di ọlọ́rọ̀. We need to become rich. A ní láti di ọlọ́rọ̀. We need to become rich. Bẹ́tà ju báyẹn Our lọ. lives needs to be better than before. Torí àìní ní agbára. Because powerful. Gbogbo ẹ̀yin ènìyàn tó ń wò To mí. everyone watching me, Ẹ̀mí àìní kó kúrò láyé spirit wa. of poverty will live your life. Ẹ̀mí àìní kó kúrò láyé wa. Amen. The spirit of poverty will live our Ẹ̀mí life. àìní kó kúrò láyé wa. Amen. The spirit of poverty will Ẹ̀mí live our àìní kó kúrò life. láyé wa. The spirit of poverty will live our life. Tí èèyàn bá ní ìrírí àìní, If you are experiencing or encountering poverty, ó lè destroy ayé ènìyàn. it can destroy one's life. Àìní a máa pààyàn. Poverty destroy. Àìní a mú kéèyàn paralyzed. Poverty can make someone to be paralyzed. Àìní lè mú kéèyàn di aláìsàn. Poverty can make someone to become a sickler. Àìní a máa múni lẹ́rú. Likewise, poverty enslave. Ìwé Proverbs 22:7 ó máa sọ̀yàn dẹrú The ọmọ book nìkejì. of Proverbs 27, that is poverty do enslave. Bẹ́ẹ̀ni ò bá kíyèsára, àìní a máa tìyàn dẹ́ṣẹ̀. If you are not careful, poverty can push one into the position Àwọn of falling in ọmọbìnrin kan sin. dẹ̀ wọnú ẹ̀ṣẹ̀. And there are some certain women that they entered into sin, Wọ́n lọ ń sùn nílé ipa nínú ilé hòtẹ́ẹ̀lì. sleeping in an hotel.
Wọ́n fún wọn ní 500 naira. They are giving them 500 naira. Àwọn ní 1,500 wà. There are sets of 1,500. Wọ́n bá ti bá wọn sùn, wọ́n ń bẹ ní nítòsí ibi tá a wà yìí. They have sex with them. Àwọn yẹn 500. 500 naira. Ọmọ kan ló jáde nínú wọn tó wá jẹ́wọ́ ohun tó ṣẹlẹ̀. It was the lady that came out of them and confessed what happened. Ó jẹ́wọ́ bẹ́ẹ̀ ó dẹ̀ ń bú sẹ́kún. She confessed and she burst into tears. Ẹ̀rù bà mí. And I was so scared. Torí 500 naira. Because of 500 naira. Èèyàn á dẹ̀ gba ègún ìbálòpọ̀. And someone will enter into the course of sexual intercourse. Àìní lè tìyàn sí ẹ̀ṣẹ̀. Lackness, poverty can push one into sin. Ó lè mú kí àwọn ènìyàn kórìíra èèyàn. It can make people to hate you. Proverbs 14:20. Proverbs 14:20. Ẹni tí ò lówó lọ́ọ̀ lẹ́nu ọ̀rọ̀. Anyone that don't have money don't have mouth. Níbi tí agbára ìní dé. As powerful and top the power of poverty Èèyàn nílè is, lẹ́nu ọ̀rọ̀ nú ìdílé. you won't be able to talk in your family. Jàjàjà ní kaba lówó lọ́jú yẹn lọ. Most especially if someone is richer than you. Wọ́n tà wá sọ̀rọ̀ ẹ̀dọ́ lọ́mọ yẹn lọ́wọ́. And such a person, they will turn themselves to God. Níbi tí àìní lágbára dé. As top and powerful poverty A máa is, gba ìyè mọ́yàn nínú. it can understanding. Níbi tí àìní lágbára dé. As top and powerful as poverty We is, turn someone to a beautiful beggar. a máa sọ ènìyàn di arẹwà atọrọjẹ. Onírúurú beggar ló wà There láyé. are divers of beggars on Ẹ máa earth. rí ẹlòmíì. You will see some Ó mọ bó ṣe máa collect that money. àìní nì. It is lackness. Ó ti mọ̀ pé ẹjọ́ 500 ló kù 800 ló kù. They know that it is 500, 800 naira that is remaining. Àìní ní agbára. Poverty is very, very A powerful. máa gbaṣọ lọ́rùn ènìyàn. It can take away one's clothes. Níbi tí àìní lágbára As dé. tough as poverty is, Á mú yàn ṣiṣẹ́ kíṣẹ́. it will make you to do the kind of work you Ẹni don't tó lórí fly. adé àdè máa fi ṣiṣẹ́ As burúkú. someone that carry the head of crown will Níbi be tí doing àìní something lágbára else. dé. As tough as poverty is, Òun ló mú kí ẹlòmíì wọnú gáǹgì tí ò dáa. poverty makes some people to join bad gangs. Wọ́n ń sọ ìtàn ọmọkùnrin kan. They were telling me the story of a man. Bóyá Huspopi mi mọ orúkọ ẹ̀ pé Maybe dáadáa. it's whose puppy, I don't know that. Huspopi wọ́n ní Huspopi? ọmọkùnrin mu à ń wò lórí kíní. And I was watching that man on Ìran social rẹ̀ media. ya aláìní. His generations were Wọ́n ló poor. jáde nínú ìdílé aláìní. They said he came out from a poor Àìní wá mú family. dìdàkudà. And poverty turned him to something Ẹ ti ráwọn else. ọmọ òjọ bẹ̀rí. You will have seen their church members Àìní before. búkáyì ẹ̀ bàjẹ́. Poverty destroyed his life. Ó dẹ̀ ló ń jayé. And he said he's Kò enjoying. sásọ tí ò léwo, kò sí mọ́tò tí ò There léwo. is no clothes, no car, he can't Ṣùgbọ́n nígbà tí wọ́n mú ó bú sẹ́kún. But once they catch him, burst into Àìní tears. ló ti wọnú ipò tí ò Poverty dá. pushed him into the position he Àìní does á not máa mú like. kéèyàn dájú ènìyàn. Poverty can make you to wicked Àìní á máa mú someone. kéèyàn dàpànìyàn. Poverty can make you to become a Mo murderer. ké bí I wòlíì. cry out as a prophet. Ẹ̀mí ogun àìní nínú ayé The wa. spirit of the battle of Níbi poverty tó in dé our ló kó lives. gbiná. Amen. That spirit will be Ẹ̀mí consumed. àìní kó gbiná. The spirit of Amen. poverty will be consumed. Ẹ jẹ́ ń bá yín sọ̀rọ̀ Let yìí. me talk to you. Nígbà tí coronavirus ṣẹlẹ̀ ní ìlú Nàìjíríà, When Corona happened in Nigeria, gbogbo wa wá ń bọ́ sínú ẹ̀rù. and everybody we Ẹ wá wo àwọn ọmọ tó jẹ́ pé oúnjẹ òòjọ́ ló ń jẹ wọn. come and see people that they are feeding due to their daily Gbogbo work, àkáǹtì mi dẹ̀ come to flat. and all my accounts come to flat. Torí kò ṣeé ṣe àwọn èèyàn oúnjẹ gbogbo ẹ̀ dẹ̀ Because there owó is dẹ̀ no tán. how people are begging, demanding for money, Ó dé and stage all the kan mo whole ní màá money pa goes. fóònù mi. And it gets to a certain stage. I was Torí mi telling bá ti myself tọ that I'm fóònù going báyìí to switch off tòótótótótó my phone. àníde owó tòótótótó Because once àníde I owó. on my phone, people Èmi are calling èmi that gan wá rí they pé need money. kò mọ̀ sí ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ mọ̀ sí kan lọ́wọ́ ẹ̀. And I was thinking it within me that even me that you are asking Wọ́n wá money ń from, pe I àwọn don't kan wọ́n wá have. ń pe àwọn kan wọ́n ní wọ́n wá ń tú jáde wọ́n lọ ń jálè wọ́n yẹn mọ́nú ilé. And there are some people going to rob. Bẹ́ẹ̀ bá others. jẹ́ wípé oúnjẹ òòjọ́ lásán lèèyàn fi ń jẹun. If you are feeding due to your daily Tí work, wọ́n ní kéèyàn mọ́ lọ sẹ́fọ́jọ́ mẹ́rin téèyàn ti di and oúnjẹ they sí. tell you not to go to your place of work for good Ẹ̀mí 4 àìní days, of the highest and you have order ni. become a poor in debt. It is a spirit of poverty of the highest Níbi tó order. le dé As tough as it is, crime ní Nàìjíríà. and crime jumps in Nigeria Nítorí wípé àwọn èèyàn ya láìní. because people are encountering poverty. Bàbá mi ní ká My gbàdúrà. father asks us to pray. Irúgbìn àìní nínú ayé Kóredé. Plantation of poverty in the life of Omobolale. Ẹ̀mí mímọ́ fàtú Holy lálẹ́. Spirit uproot it Tí o tonight. máa lè gbàdúrà Will yẹn you be dáadáa. able to pray that prayer? Irúgbìn àìní
nínú ayé mi. Plantation of lackness, poverty in my life. Father, uproot it. Ọlọ́run fàtú. Lord, uproot it. Fa irúgbìn àìnítù. Uproot the plantation of poverty. Fa irúgbìn àìnítù. Uproot the plantation of poverty. Prayer. Olúwa fa irúgbìn àìnítù. Nínú ayé Kóredé. Fa irúgbìn àìnítù. Fa gbogbo irúgbìn àìnítù. Ẹ má fa irúgbìn àìnítù. Nínú ayé mi jọ Kóredé Rómù. Fa irúgbìn àìnítù. Fa irúgbìn àìnítù. Olódùmarè. Fa irúgbìn àìnítù. Gbogbo irúgbìn àìní Olúwa fàtú. Jésù Olúwa wa. Amen. Tí n bá rántí ọjọ́ kan. If I do remember that tí àìní mú ènìyàn. If poverty encamps someone, gbogbo oúnjẹ ló máa dùn lẹ́nu ẹ̀. Every food will be sweet in that person's mouth. Imagine. Èmi tẹ̀ ń wò yìí. You mean that you are looking at? Níjọ́ tán máa kọ́kọ́ gbé chicken odidi kan síwájú mi. The day they brought a full chicken to me. Nílùú òyìnbó. In abroad. Mo rántí. I remember. Ibi tí mo ti jáde. I remember where I come from. Omi bọ́lẹ̀ lójú mi pé èmi náà. And I burst into tears that is it me? Mo lè jẹ odidi adìẹ kan. That I can hear. You people of the Most High God. Ẹnìkan wò mí. There is someone watching me. Ipò tó wà. You want to leave that position and go to another level. And it is not good for you to be looking at eyes before you feed. Ọlọ́run sọ fún mi. The Most High God told me nínú ọ̀sẹ̀ yìí. That in this week, ilẹ̀kùn ìbùkún. Doors of blessings. Ó máa ṣí fún ayé wa. Will be open unto us. Ilẹ̀kùn ìbùkún. Doors of blessings. Ó máa ṣí fún ayé wa. Will be open unto us. Ilẹ̀kùn ìbùkún. Doors of blessings. Ó máa ṣí fún ayé wa. Will be open for us. Ilẹ̀kùn ìbùkún. Doors of blessings. Ó máa ṣí fún ayé wa. Will be open unto us. Ilẹ̀kùn ìbùkún. Doors of blessings. A gbọ́dọ̀ di ẹni ìbùkún. We must become a blessed person. Kí ni èrè tá gbọ́dọ̀ di ẹni ìbùkún? Why do we have to become a blessed person? 2 Corinthians chapter 8 verse 9. The book of 2 Corinthians 8:9. Ibẹ̀ láti máa lọ gbàdúrà. That is where we are going to pray. Tá a bá ti gbọ́ ọ̀rọ̀ yìí. After hearing this A word, fẹ́ gbàdúrà. we want to pray. Àwọn ìjìnlẹ̀ àdúrà kan wà tá a rán mi sí. There are some mysteries of prayer that have been sent to you. Kí ni ìdí tá gbọ́dọ̀ dẹni ìbùkún? Why do you have to become a blessed person? 2 Corinthians 8:9. 2 Corinthians 8:9. For you know the grace of our Lord Jesus Christ. Nítorí pé ó mọ orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. That thou he was rich. Wípé ó di ọlọ́rọ̀. Yet for your sake, for my sake, nítorí tìrẹ àti tèmi. he become poor. Ó di òtòṣì. That ye through his poverty may be rich. Ọlọ́run Jésù Olúwa is a rich person. Jesus Christ ó jẹ́ ọlọ́rọ̀ ènìyàn. Olówó gidigidi gan. He is very rich and wealthy. Now, he's now telling us. Ó wá sọ fún wa. He said. Ó wí pé. For our own sake. Fún àǹfààní tiwa. Ó wá di tálákà. Jẹ́ ṣàlàyé dáadáa fún wa. Let me explain clearly to you. Aṣọ ọba aṣọ ọrọ̀ tó wọ̀. The clothes of that riches that he was putting on, he clothed us with that cloth of riches. And we become rich. There is nothing on this planet Earth that is supposed to be for you to wealth. And he became a poor person. He was unable to spend the money he's supposed to spend. If Jesus did not spend that money he's supposed to spend, I should be able to spend it. Please, I want us to understand this word before going into prayer. The spirit of poverty must leave your life. If Jesus, if he did not spend the money he's supposed to spend on this planet because of me, and if he did not become rich, and if you and I refuse to become rich, it means we did not fulfill that vision. We must fulfill the vision. My life and your life must change. Look at me, listen to me very well before we enter into prayer.
farahàn láyé wa. Things of uplifting must happen in your life. Àwa ò nílò oògùn owó. We don't need to make chance. Ọ̀run ìbùkún gbọ́dọ̀ ṣí fún ẹ. Heavens of blessings must be opened up for us. Ó gbọ́dọ̀ ṣí fún mi lẹ́yìn àdúrà yìí. The heavens of blessings must be opened up to me after this prayer. Kí ni èrèdí tá a fi gbọ́dọ̀ di What Ọlọ́run? are the reasons why we have to become a wealthy person? Jesus said so. Nítorí pé Jésù sọ bẹ́ẹ̀. So we must become rich. Ní pé a gbọ́dọ̀ di ọlọ́rọ̀. Jesus has paid for our poverty. Jésù ti san gbogbo ìgbésẹ̀ wa. Has paid for our poverty. Ó ti san gbogbo gbèsè iṣẹ́ wa. I must become rich. Torí náà mo gbọ́dọ̀ di ọlọ́rọ̀. Why do we why we must become rich? Kí ni èrèdí tí o gbọ́dọ̀ di ọlọ́rọ̀ ènìyàn? To prove God's glory. Láti fi ṣe àfihàn ògo Ọlọ́run. Kí láǹfààní tá a gbà tí ò yọ lára ẹ̀? What is the essence of you accepting God and is not showing in your life? What is the essence of being a Christian? Kí ni àǹfààní pé o jẹ́ Kìrìsìtẹ́nì tó tún wá jẹ́? The essence. Kí wá ni àwọn àǹfààní? You cannot claim your rights. Kí ló dé tí o lè gba àwọn ẹ̀tọ́ rẹ? We need to become blessed. A nílò láti di ẹni ìbùkún. To be a saviour to many people. A nílò láti jẹ́ olùgbàlà fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Listen, there are some people that God will use you for. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni ó wà tọ́jà wípé Ọlọ́run yóò lò ọ́ fún. Wò mí. Look at me. Àwọn ayé kan wà tí o gbọ́dọ̀ jẹ́ lábẹ́. There are some lives that must feed under you. Tí o bá dọlọ́rọ̀ o kó wọn sínú igbó. If you don't become rich and wealthy, it means you've lived them astray. Ká o múra àdúrà tá a gbà lálẹ́. Be ready to pray tonight. Ọlọ́run ò fẹ́ jẹ́ ìwọ àtìyàwó ọmọ rẹ nìkan. He does not want to help you because of your feeding, because of the feeding of you, your children, and your family alone. Kí àwọn ẹgbẹ̀rún ènìyàn máa jẹ lábẹ́. God wants to uplift you because He wants thousands of people to feed under you. Tí ìṣẹ̀lẹ̀ burúkú bá ṣẹlẹ̀ sí Dangote mọyọ àwọn èèyàn tí ó sorí burúkú. If something bad should happen to Dangote, didn't you know a lot of people? Ọlọ́run wá gbéga kí àwọn ọ̀pọ̀lọpọ̀ náà lè di ọlọ́rọ̀ lábẹ́. And God uplifting for people, thousands of people to feed under Him. Ẹ jẹ́ àwọn èèyàn 20 tó lè máa sáré sàmì. Let me see 20 people that can say amen. Tó lè sáré ṣe àmì. That they can say amen very fast. Ẹ̀mí ìgbéga wọnú wa. Amen. Wọnú wa. Amen. Wọnú wa. Ẹ̀mí ìgbéga wáyé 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 wa. Ẹ̀mí ìbùkún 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 wáyé wa. Ẹ̀mí ìgbédìde wáyé wa. Ẹ̀mí ìbùkún wáyé wa. Ẹ̀mí ìlọ́rọ̀ wọnú ayé wa. Ẹ̀mí ìlọ́rọ̀ wọnú ayé wa. Bẹ́ẹ̀ ni kò rí. We need to become blessed. A nílò láti di ẹni ìbùkún. Why? Kí ni èrèdí? To be in charge. Fún wa láti wà ní. To be in charge. Fún wa láti wà ní ipò. Ká lè wà ní ipò ẹ̀. For us to be in charge. To build the God's kingdom. Àti láti kọ́ ìjọba Ọlọ́run. You must be rich to build the church kingdom. Ó gbọ́dọ̀ di ọlọ́rọ̀ láti kọ́ ìjọba ọ̀run. To build the church kingdom. Láti máa kọ́ ìjọba ọ̀run. We must be rich to build the church kingdom. A gbọ́dọ̀ di ọlọ́rọ̀ láti kọ́ ìjọba ọ̀run. Ẹ wò mí dáadáa. Look at me and look at me clearly. Kò kí ń rọ ẹni tí a bá bùkún fún. Kò kí ń rọ ẹni tí a bá bùkún fún lójú. It will not be difficult for those that are blessed. Láti kọ́ ilé ìjọ fọlọ́. To build the church of God. Kò lè lé fún ẹni tí a bá bùkún. It can never be difficult for a blessed person. Láti fọ ọmọnìkejì sókè. To uplift those under them. Kí ni èrèdí tó gbọ́dọ̀ dá lábẹ́? What are the reasons why you must become a blessed person? So as to get mouth. Fún ọ láti lẹ́nu ọ̀rọ̀. We need to get mouth. A nílò láti lẹ́nu ọ̀rọ̀. Ó ní fún mi lọ́rọ̀ sọ bàbá fún mi lọ́rọ̀ sọ. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́ ò fún mi lọ. To get mouth. Láti lẹ́nu ọ̀rọ̀. Nínú ìdílé ẹlòmíì ò lẹ́nu ọ̀rọ̀. In some people's family they don't have the mouth in their family. What are the reasons why you must be blessed? To become authority. Láti di àṣẹ.
to become master. Láti di ọ̀gá. Ẹni tó ń wò mí yìí. To those watching me. Májẹ̀mú àìní. The covenant of poverty. Ó máa bàjẹ́ nínú ayé. Amen. Will be destroyed in your life. Mo rí àwọn ìran 22. I can see the generation of 22 people. Mo rí àwọn ìran Revelation. Revelation 22 Revelations. Ní alẹ́ yìí. Tonight. Màá fi pé àdúrà. I'm going to call prayer. Múra fún àdúrà. Please be ready to pray. Láàárín 15 minutes. Within 15 minutes. Màmá pé kẹ́ máa gbà. I will call some prayer points that you begin to pray. Torí ogun tó dìde tiẹ̀. Because of the battle that arise against you. Ó máa ṣẹ́ ní alẹ́ yìí. We will come back tonight. Ìwé tẹ̀ wọlé ẹ bá mi share. Those of you logging in, please share it. Àdúrà àkọ́kọ́ rẹ̀. This is the first prayer point. Ẹ̀mí àgbà èrè lọ́wọ́ ẹni. The spirit that do take away goodness from the owner. Ẹ̀mí àgbà èrè lọ́wọ́ ẹni. The spirit that take away reward from the owner. Méjì ni mo. Two at once. Ire àti èrè. Goodness and reward. Ire àti èrè. The goodness and reward. Ẹlòmíì àṣìṣe èrè orí owó ẹ̀. Some people will work their reward. Àsátánì ló ń dájọ́ ẹ̀ fún. They are contributing it to the devil. Ẹ̀mí àgbà ire àti èrè lọ́wọ́ ẹ̀. It is the spirit that do take away goodness and reward. Bínà ní alẹ́ yìí. Be consumed with fire tonight. Bínà ní alẹ́ yìí. Be consumed. Mo fẹ́ gbàdúrà yẹn gan o. I want to pray that prayer very Ẹ̀mí well. àgbà èrè lọ́wọ́ The ẹni. spirit that take away reward from the owner. Ṣé rántí ibi tí owó ti ń gbà lọ nínú ayé There rẹ̀? you want to spend the money Tí on o in dẹ̀ your lè life, ṣàkáǹtì and you fún. can never give accounts for Ẹ̀mí it. àgbà owó àti gbèrè The lọ́wọ́ ẹni. spirit that is taking away both the money and the reward. Ẹ gbiná lálẹ́ yìí. Be consumed. Ó yẹ gbàdúrà. Prayer. Ní orúkọ Jésù. Ẹ̀mí àgbiná. Ẹ̀mí àgbèrè. Ẹ̀mí àgbowó lọ́wọ́ ẹni. Ní orúkọ Jésù. Ó yẹ gbiná. Ẹ̀mí àgbowó àgbèrè lọ́wọ́ ẹni. In the name of the Father, of the Son and of the Holy Spirit. Ó yẹ máa gbiná. Gbogbo ẹ̀mí àgbèrè lọ́wọ́ ẹni. Ẹ̀mí àgbàṣẹ́ àgbèrè lọ́wọ́ ẹni. Ní orúkọ Jésù Kristi. Ọmọkùnrin gbàdúrà yìí. Dídé gbà á. Dídé gbà á. Ẹ̀mí àgbèrè lọ́wọ́ ẹni. Àgbà ire lọ́wọ́ ẹni. Àgbà ire lọ́wọ́ ẹni. Ẹ̀mí àgbèrè lọ́wọ́ ẹni. Ẹ̀mí àgbà ire lọ́wọ́ ẹni. Ẹ̀mí àgbà èrè lọ́wọ́ ẹni. Ẹ̀mí àgbà ire lọ́wọ́ ẹni. Ẹ̀mí àgbèrè lọ́wọ́ ẹni. Ẹ gbiná. Ẹ gbiná. Ẹ gbiná. Gbogbo ẹ̀mí àgbèrè. Ẹ̀mí àgbàre. Ẹ̀mí àgbèrè. Ẹ máa gbiná lọ́wọ́. Ẹ máa gbiná. Jésù Olúwa wa. Àdúrà kejì rèé. This is the second prayer point. Ọfà àṣedànù. The spirit of waste of effort. Ọfà àṣedànù. The spirit of waste of effort. Jáde kúrò nínú ayé mi. Leave my life. Gbogbo ẹni tó lè gbàdúrà To yẹn those gbà. that can pray. Ẹ̀yin ọfà The àṣedànù. spirit of arrows of effortless. Kéèyàn kan máa ṣe kó dẹ̀ máa ṣe For you lásìkò. to be working and you are doing it Ó in yẹ vain. ìgbiná nínú ayé Be mi. consumed with fire in my life. Ọfà àṣedànù. The spirit of effortless. Ẹgbiná nínú ayé mi. Be consumed with fire in Gbogbo my ẹni tó wò life. mí kọ́fà To àṣedànù ó gbiná. those worship me, let the Nínú ayé yín kọ́fà arrows àṣedànù ó of gbiná. effortless be consumed. Ẹ gbàdúrà. Ní orúkọ Jésù. Gbogbo ọfà àṣedànù. Ẹgbiná. Ẹgbiná. Ọfà àṣedànù. Ẹ máa gbiná. Gbogbo ọfà àṣedànù. Nínú àyànmọ́ mi. Nínú àgọ́ mi. Nínú ìṣẹ̀dá mi. Ọfà àṣedànù. Ọfà àṣedànù. Ọfà àṣedànù. Ẹ máa gbiná. Ẹ máa gbiná. Ọfà àṣedànù. In the name of the Father, of the Son, and of the Holy Spirit. Ọfà àṣedànù. Ẹ cast fire. Ẹ gbiná nínú ayé kórede. Gbogbo ọfà àṣedànù. Ẹ̀yin ọfà àṣedànù. Ní òní ní kẹ́ gbiná. Ọfà àṣedànù. Ní kíákíá. Gbogbo ẹ̀mí àṣedànù. Àṣe nǹkan dànù. Jésù Olúwa wa. Amen. Ogun. Battle. Ogun. Battle. Ẹ gbà gidi gan. Ẹ máa ní ogun. You will say battle. Ogun tí ń waste owó lọ́wọ́ mi. The battle that wastes money in my hands. Ogun àfọwọ́ṣòfò. The battle that wastes money. Ogun àfọwọ́ṣòfò. The battle that wastes money. Ogun àfọwọ́ṣòfò. Battles of wasting money. Ẹ gbiná nínú ayé mi. Be consumed with fire in my life. Àdúrà. Prayer. Gbogbo ẹ̀yin ogun àfọwọ́ṣòfò. Èèyàn náwó àtúpadà tuntun náà. Kéèyàn náwó kó má yọ.
ogun àfọwọ́ṣòfò ẹ máa gbiná, ẹ máa gbiná, ẹ máa gbiná, ẹ máa gbiná. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Ẹ gbàdúrà kẹrin yìí. Pray this first prayer. Ẹ̀mí àkísà lọ́jọ́ alẹ́. Spirit of rag in the old age. Ẹ̀mí àkísà ní ọjọ́ alẹ́. Spirit of rag at the old age. Ẹjọ́ ìgbàdúrà yọ ẹ̀yin méjì Please lẹ́la pray that prayer very well. 2 people want this prayer. Nínú ọ̀ràn yín. In your Wọ́n ti generation. dọjọ́ alẹ́ àkísà ló máa Once they are wọ̀. moving closer to that their old age, they do Ẹ̀mí put on rag. àkísà ní ọjọ́ The alẹ́. spirit of rag in the old Ó yẹ age. ẹ̀gbiná. Be consumed. Ẹ̀gbiná. Be consumed. Ẹ̀gbiná. Be consumed. Consumed by fire. Ẹ̀gbiná pẹ̀lú iná. Ẹ̀mí àkísà. Every spirit of rag. Ẹ̀mí àkísà. Spirit of Ó rag. yẹ gbàdúrà. Consume prayer. Orúkọ Jésù. Gbogbo ẹ̀yin ẹ̀mí àkísà. Ẹ̀mí máa wọṣọ òṣì. Ẹ̀yin ẹ̀mí àkísà lọ́jọ́ alẹ́. Ẹ̀gbiná nínú ayé Kóredé. Ẹ̀gbiná nínú ayé Kóredé. Gbogbo ẹ̀yin ẹ̀mí àkísà. Consumed by fire. The spirit of putting on rag at the later end of days. Rodia Sakubara Duliara. Ẹ máa gbiná. Ẹ máa gbiná. Ẹ máa gbiná. Jésù Olúwa wa. Amen. Àdúrà karùn-ún rèé. This is the 5th prayer point. Jésù Olúwa wa. Amen. Ẹ̀mí ìrákòrò. Spirit of crawling. Ẹ̀mí máa pẹ́ máa rákòrò. Spirit of crawling. Kí ẹ̀ máa rákòrò kó tó débi For rẹ̀. you to be crawling before you Kí ẹ̀ get to máa that rákòrò kó place tó of ga. goodness. For you to be crawling before you Ó yá get to ẹ̀gbin that láyé place. mi. Be consumed with fire in Ẹ my gbọ́ life. sókè ẹ gbàdúrà. Prayer. Father, in the mighty name. Ẹ̀mí ìrákòrò. Spirit of crawling in my life. Ẹ̀mí máa rákòrò. Kéèyàn tó débi rẹ̀. Ọdún mélòó ni ó tó débẹ̀? Ẹ̀mí ìrákòrò. Ó yẹ gbiná. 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 Jésù Olúwa wa. Amen. Ẹ gbọ́ eléyìí. Listen to this. Tó bá ti di 20 minutes to 12. Once it's 20 minutes to 12, Ẹ jọ̀ọ́ gbogbo tí o bá fẹ́ mọ́ nínú ayé ẹ. please, everything you don't want again in your life, Kọ sínú pépà fífi. write it in a white sheet. Ká tó gbàdúrà sí omi yẹn. Before we pray to that water, Ogun yẹn ò ní bẹ́ẹ̀ wọnú oṣù tuntun. that battle will not enter into the new Olúwa ló month fi with ràn mí you. pé ní àwa yẹn ká God pàdé. showed me a vision that 20 minutes to Ẹ̀yin ará 12 Amẹ́ríkà, should ẹ̀yin meet. náà pàdé lọ́sọ̀ọ̀sán yẹn ni ètò ẹ̀pọ̀sẹ̀lẹ̀ wẹ̀ ẹ má wọlé People ètò in ìwà. America, if it's yours is afternoon, please join us. Àṣẹ yẹn máa ṣiṣẹ́. That authority will Ẹ̀yin walk. tẹ́ wà ní ọ̀nà tó jẹ́ Those ẹjọ́ of you ìwà. far away, please join us. 20 minutes to 12. 20 minutes to 12. Ẹ gbàdúrà yìí. Pray this prayer. Ẹ̀mí àmúbóhùnrere. Spirit of lack of goodness. No. Àmúbóhùnrere. For you to be Àmúbóhùnrere. losing good things. Kéèyàn fẹ́ mú orin báyìí kó dẹ̀ That bọ́ when lọ́wọ́ you ẹ̀. want to catch goodness and that goodness you lose Gbogbo it. ẹ̀mí àmúbóhùnrere. Every spirit of Nínú losing of ayé goodness mi. in my life. Ẹ̀gbiná. Be consumed. Ẹ̀gbiná. Be consumed. Ẹ̀gbiná. Be consumed. Ẹ̀gbiná. Be consumed. Àdúrà. Prayer. Ẹ̀yin ẹ̀mí àmúbóhùnrere. Ẹ̀gbiná nínú ayé mi. Gbogbo ẹ̀mí máa mú orin rere bọ̀. Gbogbo ẹ̀mí àmúbóhùnrere. Àmúbọ̀ ìbùkún. Àmúbọ̀ lẹ́tà ayọ̀. Gbogbo ẹ̀mí àmúbóhùnrere. Ó yẹ máa gbiná nínú ayé mi. Ó yẹ máa gbiná nínú ayé mi. Ẹ̀mí àmúbóhùnrere. Àmúbọ̀ ìyanu. Gbogbo ẹ̀mí àmúbóhùnrere. Ó yẹ máa gbiná lálẹ́ yìí. Ẹ̀mí àmúbóhùnrere lórúkọ Jésù nínú ayé Kóredé. Mèsèkíátà lùkàdà. Mèpèlé alákàtúndòríà. Àmúbóhùnrere ní orúkọ Jésù. Losing good things. Mesekeporia katandarema. The spirit of losing goodness. Àwọn àmúbọ̀nrere lórúkọ Jésù ẹ máa gbiná. Ẹ máa gbiná. Ẹ máa gbiná. Ẹ máa gbiná. Ẹ máa gbiná.
Jésù Olúwa wa. Amen. Ara àwọn irinṣẹ́ tí àìní ní gbèsè. The instrument, part of the instrument of poverty is debt. Ẹ̀rín lèèyàn fi ń wọnú gbèsè. You enter into debt with laughter. Ìjayà lèèyàn fi ń san. And you pay it with fear. Ẹ̀yin mẹ́jọ kan wò mí. 9 people are watching me. Gbèsè ń bẹ lára yín. There is debt in your life. Ẹ̀mí gbèsè ní bẹ́ẹ̀ sẹ́. Spirit of debt. Bẹ́ẹ̀ sẹ́ kó bẹ́ẹ̀ tó padà síbẹ̀. From one debt Ẹ̀mí yẹn máa jáde láyé ẹ̀ lálẹ́. That spirit will live your life tonight. Ẹ̀mí gbèsè máa fi ayé ẹ̀ lẹ̀. Spirit of debt will leave you. Ẹ̀mí gbèsè á fi ayé ẹ̀ lẹ̀. Amen. Spirit of debt will leave you. Pray that Gbogbo prayer. ẹ̀yin ẹ̀mí gbèsè. You spirit of debt. Nínú ayé Kóredé. In the life of Omobolanle. Ẹ máa jáde. Go out. Gbogbo ẹ̀yin ẹ̀mí gbèsè. Spirit of debt. Nínú ayé mi. In my life. Ó yẹ jáde. Go out. Ó yẹ jáde. Go out. Ó yẹ jáde. Go out. Ẹ̀mí gbèsè. Spirit of debt. Fi ayé mi lẹ̀. Live my life. Ẹ̀mí gbèsè. Spirit of debt. Fi ayé mi lẹ̀. Live my life. Ẹ̀mí gbèsè. Spirit of debt. Fi ayé mi lẹ̀. Live my life. Ẹ̀mí gbèsè. Spirit of debt. Fi ayé mi lẹ̀. Live my life. Àdúrà. Prayer. Gbogbo ẹ̀yin ẹ̀mí gbèsè. Ẹ fi ayé Kóredé sílẹ̀. Ẹ̀yin ìwà gbèsè. Ẹ̀yin ẹ̀dá gbèsè. Rombiata kadúlégredea. Ẹ fi ayé mi sílẹ̀. Gbogbo agbára gbèsè. Ẹ fi ayé mi sílẹ̀. Rombia katandari krasha. Mekedolikrada to broda. Ẹ̀yin ẹ̀mí gbèsè. Ẹ fi ayé mi sílẹ̀. Ní orúkọ Jésù. Jésù Olúwa wa. Amen. Ẹ̀mí kan. Spirit of termites. Ẹ̀mí kan. Spirit of termites. Wẹ́rẹ́wẹ́rẹ́ nìkan jẹlé. It is beast by beast that do consume house. Ẹ gbàdúrà yẹn o. Pray that prayer. Ẹ̀mí kan. Spirit of termites. Kí ni wọ́n máa ń ṣe? What do they do? Wọ́n á kàn máa jẹ nǹkan. They will just be consuming something. Gbogbo nǹkan tó lè mọ àwọn nǹkan kéékèèké tí ó kàn máa bàjẹ́ tó máa náwó lé Little lórí. things will just be getting spoiled and you'll be spending money unnecessarily on them. Bó pamọ́ wà á ti ná. If you keep money, you find out that you spend it. Bó dájọ́ gbórí If gbèsè you ló tún náà lórí. contribute money, you end it in debt. Ẹ̀mí kan. Spirit of termites. Ó bá mi fárí. I once encountered Ọlọ́run tó that ṣẹ́ ogun spirit yẹn. before God conquered Ẹ̀mí that kan battle. jáde kó nu ayé. Spirit of termites live my life. Ẹ̀mí kan Spirit of termites tó ń jẹ ire mi run. consuming my goodness, Tó ń jẹ ìbùkún mi run. consuming my Tó ń blessings, jẹ owó mi run. consuming my money, Tó ń jẹ ìlọ́rọ̀ mi run. consuming my wealth. Ẹ̀mí kan run dànù. Spirit of termites Àdúrà. consume prayer. Gbogbo ẹ̀mí kan. Ẹ máa run. Ẹ máa run. Ẹ máa run dànù. Ẹ máa run dànù. Ẹ máa run dànù. Gbogbo ẹ̀mí kan. In the name of the Father, the Son, and the Holy Spirit. Ẹ máa run dànù. Gbogbo ẹ̀mí kan. In the name of the Father, the Son, and the Holy Spirit. Jésù Olúwa wa. Amen. Ẹ gbàdúrà eléyìí. Pray this prayer. Ẹ sọ fún Tell Ọlọ́run. it to God. Tọ́jú ilé bàbá mi. The cause of poverty in my father's house, Ogun àjogúnbá àìní ilé bàbá mi. that battle of poverty that I inherit from my father's house, Látòrí Kóredé lónìí ó yá gbiná. arise from me today, be consumed with Mi fire. ò gbọ́dọ̀ jìyà tí bàbá mi I jẹ. must not pass through the same suffering that my father Àwọn ọmọ passed mi ò through. gbọ́dọ̀ jìyà tí My àwọn children bàbá mi jẹ. must not suffer like my Ogun ìjà, ogun ìpọ́njú, ogun àìní every ilé bàbá battles mi. of poverty, wretchedness in my Ó yẹ father's máa run house, dànù. be consumed with fire. Àdúrà. Prayer. Father, in the mighty Ní name of orúkọ Jesus. Jésù Kristi. Ogun ìpọ́njú àti àìní ilé bàbá tó bí mi lọ́mọ. Ó yẹ máa run dànù. Iṣẹ́ ilé bàbá mi. Ogun àìní ilé bàbá àti ìyá mi. Ó yẹ máa run dànù. Èmi Kóredé ò ní jìyà tí ìyá mi jẹ. Mesokoto ń darí Kasandaria. Marapapaka Santori Brokosindra. Merakakato Broso Doligrada. Jésù Olúwa wa. Amen. Ní ọ̀la àti ọ̀túnla. Tomorrow and next tomorrow, A máa sọ àwọn àṣírí tí èèyàn fi ń dẹni ìbùkún. we are going to reveal some secrets for you to Ṣùgbọ́n become ẹgbẹ́ a eléyìí. blessed person. But listen to this. Ọ̀pọ̀lọpọ̀ ló ya aláìní. A lot of people are passing through Proverbs darkness. 6:9-12. Proverbs 6:9-12. Bíbélì wípé The Bible says, àìní àti òṣì ni fún ọ̀lẹ. poverty and wretchedness are meant for the lazy Ẹ̀gbọ́n mi gbogbo person. ẹni tó bá ti ya ọ̀lẹ, Listen to me. Whosoever that is lazy, ó máa jẹ́ǹjẹ ìpọ́njú. they will eat out in Number affliction. 2, The second thing, gbogbo ẹnikẹ́ni tó bá yahun. whosoever Proverbs 11:24. Proverbs
24. Tó o bá mọ bá ṣe ń give. If you don't know how to give. Tó o bá láhùn. If you are too stingy, o lè ní ju tó ní lọ. you can never have more than what you already have. Èèyàn tó bá láhùn kì í ní. Those that are stingy, they cannot have enough. Number 3. The third thing, Bíbélì pé ẹnikẹ́ni tí kò bá gbọ́ ìbáwí. the Bible says, whosoever that did not take to correction tí kò sì gbọ́ ìmọ̀ràn. and did not listen to Ó ní advice, yóò di tálákà. they will become poor. Proverbs 13:8. Proverbs 13:8. Number 4. The fourth thing, Ẹnikẹ́ni tó bá mutí. whosoever that is drinking, tàbí tó jẹ oúnjẹ kújẹ. or you are a glutton. Kò sí tẹ́lòmí ò lè jẹ. There is nothing that some people cannot eat. Gbogbo ẹni tó bá ti mutí àti oúnjẹ kújẹ. Everybody drinking alcoholic and you are a Proverbs glutton. 23:21. Proverbs 23:21. Bíbélì pé yóò di tálíkà. The Bible says they will become poor. Ẹni tó bá ti ń lè ran ọmọnìkejì. Anyone pursuing the vision of another Don't person. pursue others' vision. You are pursuing another person's vision. Bíbélì ni yóò di The tálíkà. Bible says they will become poor. Ẹnikẹ́ni tó bá ti ń wá àti fẹ́ dolókìkí by fire by force. Those that are looking for famous by fire by force. Bíbélì ni yóò di The tálíkà. Bible says they will become poor. Ẹnikẹ́ni tó bá ń kánjú àti là. Whosoever there is an hurry to be wealthy. Ètù ni yóò di Proverbs tálákà. 28 says they will become poor. Ẹnikẹ́ni tí ò bá ní òye. Whosoever that don't have understanding. Tó jẹ́ aláìmọ̀kan. That they lack knowledge. Bíbélì pé my people destroy because they lack knowledge. Bíbélì sọ wípé àwọn ènìyàn mi ṣègbé nítorí wọn The kò ní ìmọ̀. ignorant person is the cause of the poverty. Àìmọ̀kànmọ̀kàn ó jẹ́ ohun tó ṣokùnfà ìṣẹ́. Another thing that can cause poverty. Ohun mìíràn tó lè fa tó ń fa ìṣẹ́. Impromptu program. Àwọn ètò tí o When you rush into marriage tí o bá kù gìrì wọnú ìgbéyàwó. without plan for it. Láì jẹ́ wípé o ti ṣètò When you are rẹ̀. spending lavishly, Ìgbà tó bá ń náwó bó ṣe wù ọ́. you will run into poverty. Wàá máa wọnú ìṣẹ́. What can bring people to become poor? Kí ni ó ṣokùnfà? What can make people to become poor? Kí ni ó lè mú ọ wọnú òṣì? Proverbs 20:13. Proverbs 20:13. When you are too full of sleeping, Ìgbà tí o bá ti kú fún oorun. every time oorun ni, Every time you sleeping. expect poverty. Máa retí ìṣẹ́. What can make people to become Kí poverty? ni ó tó lè ṣokùnfà àwọn ènìyàn bọ́ sí Béèyàn òṣì? bá ti jẹ́ follow. If you are a follow. Ọlọ́run ẹlòmíì kan fi ayé rẹ̀ follow èèyàn Some ni. people they are just using their lives to Ó ń follow gòdò ayé others. rẹ̀. They are not even making use of their Proverbs lives. 28:19. Proverbs 28:19. Kí ló mú lè mú kéèyàn di aláìní? What can make someone to become poor? When you oppress the poor. Ní ìgbà tó bá ń pọ́n àwọn aláìní lójú. Téèyàn bá pọ́n aláìní lójú. When you are oppressing the Tó poor. pọ́n ẹni ìpọ́njú lójú. You oppress those that are poor. Proverbs 22:16. Proverbs Ó 22:16. ń tọ̀ máa di aláìní. Such a person will become poor as well. Ewu tó ń bẹ nínú àìní. Dangers in poverty. Ó bẹ́tà kéèyàn má jẹ aláìní. It's better for you not to be Mo poor. kéde fún gbogbo ẹni tó lè ṣàmì. I announce to those that can say amen. Ọ̀run ìbùkún kó balẹ̀ ẹ̀. Doors of blessings will be before you. Ilẹ̀kùn ìbùkún kó balẹ̀ ẹ̀. Doors of blessings will be before Ilẹ̀kùn you. ìbùkún kó balẹ̀ ẹ̀. Amen. Ìran ìbùkún kó balẹ̀ ẹ̀. Amen. Visions of Ògo blessings ìbùkún will kó follow balẹ̀ ẹ̀. you. Amen. Glories of Àṣẹ blessings ìbùkún will kó follow balẹ̀ ẹ̀. you. Authorities of blessings Arán will mi follow sí you. ẹ. I am being sent to Ọ̀nà you. láti jáde nínú àìní. Ways to come out from poverty. Agbára àdúrà. Power of prayer. Ìfífúnni giving. Giving. Téèyàn bá ń give, á kúrò nínú If àìní. you give, you will leave that position of When you are poverty. sowing seed, you will leave the situation of Ìgbà poverty. tí o bá ń fúrúgbìn, you will leave the position of poverty. Diligently, you will leave the position of poverty. Ìgbà tí o bá ń ṣiṣẹ́, wàá kúrò ní ipò Téèyàn bá òṣì. jẹ́ ẹni tó wà diligent, If you are someone that is very diligent, òṣì ò lè mú. poverty can never Ìfẹ́ mo máa sọ fún encounter you. 24 hours tó mi lò. I do say that 24 hours is not enough for me. When you are diligent, Ìgbà tí o blessing. wàá ní ìbùkún. When you wanted to have blessing, Nígbà tí o bá fẹ́ ní ìbùkún, save money for your future. ìwọ fowó pamọ́ fún ọjọ́ Don't iwájú spend rẹ. everything. Má ná gbogbo owó. Let me tell you something. Jẹ́ sọ nǹkan fún ọ. Bá ń gbé kóló mi bẹ̀yẹn. Bring Bá ń my gbé kóló mi. kolo. I have kóló I have where I do keep that I used money. to put something there, small. When you say you don't save, Ìgbà tí o bá ti fowó pamọ́, it's not good. kò dára tó. Even though you cannot save to bank, you save to kóló. Kódà tó o bá lè fowó sílé ìfowópamọ́sí, fowó sínú kóló. Because people need to be saved. Torí pé àwọn ènìyàn á nílò láti máa fowó Saving for your pamọ́. future. Fowó pamọ́ fún ọjọ́ iwájú rẹ. Another thing to become blessed, Ohun mìíràn láti di ẹni ìbùkún. is when you are invest. Ó ní ìgbà tí o bá ń
invest. Can you imagine Pastor Korede putting something here? Ǹjẹ́ ẹ lè rí kí odidi olùṣọ́-àgùntàn kó máa fi owó pamọ́ sí? You know why? Last year, ní ọdún tó kọjá, I put it there. Mo fi síbẹ̀. Till January till December. Láti January wọ December. And Mommy said you wanted to buy things for the Christmas. Mommy wá sọ pé àwọn fẹ́ ra nǹkan fún ọdún Kérésì. And I open it. Mo wá ṣí. And I get money there. Bẹ́ẹ̀ ni mo kówó jáde níbẹ̀. I saw there. We could learn how to save. Don't spend everything every time. Ẹ mọ bí ẹ ti ṣe ń fowó pamọ́. Then invest for your future. And also invest for your future. I'm telling you, invest for your future. Investment. Ẹ máa invest. You can buy lands. O lè ra ilẹ̀. You can buy a house. O lè ra ilé. Not only that. Kì í ṣe yẹn nìkan. Adjust your program. Gbogbo àwọn ètò rẹ. And adjust your spending. Adjust your program and spending. It's not everything you will be spending on. Kì í ṣe gbogbo ni wàá máa náwó lé lórí. Kì í ṣe ìwọ náà ló ń gbé gbogbo bùkátà family. It is you that carried your family bùkátà. Bó o bá gbé tán àwọn family ó ṣe ayé ara wọn. After carrying it, you know, your family they will spend their own lives. Fúnmi, ó débi kankan téèyàn bá ti rẹ́ni pé eléyìí aláìláàánú ni. It gets to a point if you see that this person is unmerciful. Whosoever that don't have mercy, you don't supposed to give them nothing. Womi, you are Look not at me. Save for future. Fowó pamọ́ fún ọjọ́ iwájú rẹ. Jẹ́ ìgbàdúrà fún afẹ́ máa lọ. Let me pray for you. We are about going. Are you ready? Ǹjẹ́ ẹ ṣe tán? Mo ní 1 minute. I have 1 minute. Orúkọ Jésù. Amen. Ẹ ṣàmì dáadáa. Orúkọ Jésù. Amen. Ẹ̀mí àìní kó jáde. Spirits of poverty will go out. Ogun ìdíwọ́ kó kúrò láyé. Spirits of hindrances will leave your life. Ilẹ̀kùn tó tì kó máa ṣí. Every closed door will be open. Ó yá gba ìrànlọ́wọ́. Receive help. Gba ìrànlọ́wọ́. Amen. Receive help. Gba ìyanu. Receive miracle. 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 Gba ìyanu. Amen. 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 Gba ìyanu. Receive it. Kó balẹ̀. Blessings will be for Láti you. ọ̀la lọ, a máa béèrè fún àwọn ìbùkún ńlá. From today, tomorrow we begin Agbára ìyanu kó balẹ̀. Òṣì pin lónìí. Ìpọ́njú pin lónìí. Àìní pin lónìí. Àìlówólọ́wọ́ pin lónìí. Àìríjẹ pin lónìí. Àìríṣẹ́ pin lónìí. O tún máa ìní mọ́. Bẹ́ẹ̀ ni kó rí. So shall it be. Jésù wà wá. In Jesus' name, my Lord. Don't forget. Ẹ má ṣe gbàgbé. Psalm 121 to what? Psalm 121 ẹ kà á sínú omi. 20 minutes to 12. 20 minutes to 12. You will know that God has sent me to you. Ẹ mọ̀ wípé ní tòótọ́ ni Ọlọ́run ti rán mi sí ọ. You will know that you meet a prophet of the Bẹ́ẹ̀ ni ẹ ó Lord. mọ̀ dájúdájú pé ẹ bá wòlíì Ọlọ́run You will pàdé. see the hand of God. Ẹ ó rí ọwọ́ Ọlọ́run. Amrabaka sotori traba, the glory of God will saturate your life. Amen. Ògo Ọlọ́run yóò kún ayé rẹ. Let's meet for VG 20 minutes. Ẹ jẹ́ kí a pàdé fún ìṣọ́òru And I 20 will tell minutes. you the secret of the blessing. Màá wá sọ àwọn àṣírí tí ó wà nínú ìbùkún fún I yín. want to thank everybody Mo that fẹ́ God is dúpẹ́ using to bless you. lọ́wọ́ gbogbo ènìyàn pátá tí Ọlọ́run ń lò láti bùkún mi. You will never. Mímọ̀ àìní. A givers never lack. Àfifúnni kì í mọ̀ àìní. A givers never lack. Àfifúnni kì í mọ̀ àìní. Please, I want to beg you. Ẹ jọ̀wọ́ mo fẹ́ rọ̀ wá. Help me to go and subscribe Ẹ bá mi lọ subscribe to our YouTube. lórí YouTube. I want to thank people that they subscribe Mo fẹ́ there. dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tí wọ́n ti subscribe. The Lord will bless you. Amen. Please help me to subscribe. Ẹ jọ̀wọ́ ẹ bá mi subscribe. Help me to subscribe to our YouTube. Ẹ bá mi Aderomu Korede. ẹ wá Adéròmú Kóredé. Not because of anything, Kì í ṣe nítorí ohunkóhun. because of people that they are on YouTube. Ṣùgbọ́n nítorí àwọn ènìyàn tó wà lórí YouTube. You will now see the red corner there. You will press subscribe. Lórí red corner níbẹ̀ ẹ̀yin ẹ kàn tẹ subscribe.
Pastor Aderomukode, then you just subscribe. And you press subscribe. This is Pastor Korede Aderomu. Pastor Korede Aderomu. Then you will click subscribe. Subscribe. Then shall be well with you. Amen. Because we need 1,000 subscribers on YouTube. So we can be able to be posting things on the WhatsApp. People that they help us to subscribe, God bless you. You will not lack. You just press that red button. Thank you for loving us. Shall be well with you. Amen. Meet today. 20 minutes to 12. Shall be well with you. Amen. Love you. Bye.